Yeah, good evening, my people. Ẹ káalẹ́ èèyàn mi. Ó já Sọpẹ́. Òun ló ń sọ̀rọ̀. Ó já Sọpẹ́ ló ń sọ̀rọ̀. Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́. Ní wáyé asán o. Èmi ọmọ yín, ó já Sọpẹ́. Èmi ni mò ń sọ̀rọ̀ báyìí. Èmi mò ń dá bí ẹdun tí mò ń rọ̀ bí òwe. Èmi náà ni ó já Sọpẹ́ Olúmídé láti ìlú London. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Èèyàn mi, ẹ káalẹ́, kú ọjọ́ mẹ́ta, ẹ kú rògbòdìyàn Nàìjíríà. Mo kí gbogbo yín wípé Ọlọ́run á wà pẹ̀lú yín. Wọn ò ní gbé òkú ọmọ ká ẹnìkankan wa mọ́lé. A ní ṣàìsàn, a ní ṣàárẹ̀. Àìsàn tí ò gbóògùn kò ní bá wa láṣẹ Èdùmàrè. Ẹ káalẹ́, èmi ọmọ yín náà ni. Ẹ má bínú, mo ní máa wá sí orí ètò ní last week ni. Mo ní màá ti máa gbé bàbá wa Sunday Igboho wá láti wá sọ gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ pé kí náà rí sí. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé wọn ò lè wá nítorí ìdí kan pẹ̀lú kejì. Ẹ má bínú. Ìjọ́ tí Ọlọ́run bá ní wọ́n máa wá sórí ètò wọn á wá. Now, nǹkan tó ń ṣẹlẹ̀ tí mo fi wá láṣálẹ́ yìí ni ọ̀rọ̀ tó ń lọ ní Nàìjíríà. Àwọn security personnel wa, mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ jíròrò, ká wò ó ní láti bí ìgbà tí COVID ti ṣẹlẹ̀ títí di ìgbà yìí, ká yọ gbogbo ti ẹ̀yìn lọ́hùn, ká sọ pé bí a March títí di ìgbà tá wà yìí. Ìwà tó ń wù ǹjọ́ bójúmu. Nígbà tí ó wá tún dìgbà tí àwọn ọmọ wa ń fi ẹ̀hónú hàn, ìwà tó ń wù ǹjọ́ bójúmu. Ǹjẹ́ tẹ́ bá wo ìwà tó ń wù, ẹ̀yin tẹ́ bá mọ bí àwọn agbófinró bó ṣe máa ń dáàbò bo àwọn tó ń wọ́de láti fẹ̀hónú hàn, ẹ wo bọ́n ṣe ń ṣe ní Nàìjíríà, ẹ wo bọ́n ṣe ń ṣe lókè òkun, ẹ wo bọ́n ṣe ń ṣe ní àwọn African country yòókù. Àwọn African country kan sì wà tó dàbí Nàìjíríà, mi dispute ẹ̀. Èmi gan ilé worst ju Nàìjíríà. But Nàìjíríà níbi tí civilization wá dé, níbi tí wọ́n mọ̀ wá dé, níbi tá mọ̀ pé technology ó ń tú àṣírí wa gan ní Nàìjíríà. Ibi tí technology dé dé pé president gan tó bá ṣe nǹkan àṣírí, wọ́n máa gbé jáde. Ibẹ̀ ni àwọn ọlọ́pàá dẹ̀ mọ̀ wípé àwọn nǹkan ọ̀kọ̀ọ̀kan àwọn ò lè ṣe. Kí nìdí táwọn ọlọ́pàá wa àti àwọn agbófinró wa mi wà tó fi máa ń ṣe àwọn ìwà ìbàjẹ́ despite pé wọ́n mọ̀ pé gbogbo àgbáyé máa rí àṣírí wọn? Kí ni wọ́n gbójúlé? Kí ni problem tí Nàìjíríà ní? Kí ni problem yẹn? Òun ni fẹ́ bá yín sọ láṣálẹ́. Ẹni tó bá ní ìmọ̀ràn kan àbí kejì, wọ́n lè pè wọlé sórí nọ́mbà tí mo pín yìí +44 7950 695850. Gbogbo ẹ̀yin anywhere tó bá wà, ẹ lo WhatsApp. Ẹ̀yin tó bá wà ní London, ẹ kàn lè pè 07950695850. Tẹ́ bá ń wo gbogbo àwọn post tí mò ń post látijọ́ yìí, gbogbo bí nǹkan ṣe ń lọ ni mò ń fún àwọn ẹlòmíín pè mí, mò ń fún wọn ní personal, à ń sọ̀rọ̀ one on one. Mo dẹ̀ ń fi sórí Facebook, bẹ́ẹ̀ náà màá tún wá sórí internet láti wá tún sọ ṣóyè yín. Now ìyẹn kan, èkejì tá fẹ́ sọ̀rọ̀ lé lórí, àwọn olórí wa wọ́n kùnà gbà. Ṣé rí ẹ̀yin Nigerians, nǹkan tí a fi lè lọ síwájú òun ni pé ẹnu wa ò kò. Ẹnu méjì la ní. Tó bá tẹ̀ ti dàgbàdo sílẹ̀ báyìí, a máa ṣàjẹ ni bí adìyẹ, bí ẹyẹlé bá ṣe rí nìyẹn. Bí ẹyẹlé tó jẹ́ pé onílé ẹ̀, àwa máa ń pòwe kan wá ní àbónílé jẹ ká àbónílé jẹ ká kó dọjọ́ ọkú ẹ̀ ká yẹrí. Ṣùgbọ́n òwe yẹn, ẹ ro òwe yẹn dáadáa o, ẹ̀yin Yorùbá. Tí onílé bá pa bàbá yín tó bá pa ìyá yín, ẹ tún máa bá ṣe. Òwe tẹ̀ ń pa nìyẹn. Ẹnu méjì la ní. Ẹnu méjì la ní Nàìjíríà. Especially àwa Yorùbá,
a fi bẹ́ẹ̀ ní mind kankan rárá. Mind wa ó máa ń change, ó wà flexible. Ọkùnrin Yorùbá bí obìnrin ni. Mind wa wà flexible. Nǹkan táwọn ọmọ wa ṣe ń jìyà dèní nìyẹn. Nítorí pé a lè dúró ti àwọn ọmọ wa. Even gan nínú ilé gan a lè dúró ti àwọn ọmọ wa débi pé àwọn ọmọ wa máa wà ń tà, wọ́n á máa ṣe nǹkan a lè dúró tì wọ́n. Àwa Yorùbá a nílò láti lọ jókòó ká tó èrò ara wa pa. Àwọn ìran kan wà wọ́n dúró tèèyàn wọn ni. Ẹ ti mọ̀ pé àwọn èèyàn yẹn bó ṣe máa kú sínú ìṣẹ́ nìyẹn. Àwọn yẹn náà ń bónílé jẹ tán bónílé mu kó dọjọ́ kú ẹ̀kan yẹrí. Kì í ṣe kan náà. Owó yẹn ò bá Yorùbá mu lọ ní àwọn ibì kan. Tí ò bá jẹ́ bí a máa jẹ̀yà ni. Lóòótọ́ ṣe rí àwọn security wa, wọ́n ṣe mistake kan gan. Ṣe rí àwọn èèyàn wa, gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí tí àwọn èèyàn ń sọ̀rọ̀, wọn tán bá wo kíní dáadáa, ẹ tó bá fẹ́ sọ̀rọ̀ sí ó lè pè mí sórí aago tí mo tẹ̀ yẹn. Àwọn èèyàn wa tán bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ dáadáa, ṣe ló dàbí pé a máa ń tọ́jú àwọn ọmọ aláìsàn kan, àwọn ọmọ tí ó dàbí pé ó kù díẹ̀ káàtó fún wọn. Ṣe rí tí àwọn ọmọ yẹn bá sọ pé àwọn fẹ́ nǹkan tán béèrè lọ́wọ́ ẹlẹ́ẹ̀kínní wọ́n tó ń tọ́jú wọn, ẹlẹ́ẹ̀kejì tán bá náà wọ́n fẹ́ nǹkan tó fún wọn, ẹlẹ́ẹ̀kẹta tó bá sọ pé jọ please I will give you, wàá kàn rí pé wọ́n lè la nǹkan mọ́ ẹ lórí, wọ́n lè fọ ojú ẹ, wọ́n kàn máa ṣe ni, wọn ò dẹ̀ mọ̀, nítorí pé wọn ò mọ̀, wọ́n á ṣe kójú wọn tó dáa. Exactly nǹkan tó ń ṣẹlẹ̀ níta nìyẹn. Ṣe rí àwọn ọmọ wa tó wà ń tànsìn, psychologically Nàìjíríà ti sọ wọ́n di wèrè. Ọ̀gá mi kan sọ ń gbà kan, ó ní gbogbo many people Nàìjíríà náà ti ya wèrè. Ọ̀gá mi yẹn ti sọ, mo ti sọ lórí, wọ́n kọ write up yẹn, activist ni wọ́n. Wọ́n ní many people Nàìjíríà wọ́n ti ya wèrè. Nítorí pé torí owó, torí ọlà ẹ̀dẹ̀ ya wèrè. Ẹ̀ ń pọmọ yín, ẹ̀ ń pẹ̀gbọ́n yín, ẹ̀ ń pàbúrò yín, ẹ̀ ń fọmọ yín ṣòwò. Nítorí pé ẹ fẹ́ dípò, ẹ̀ ń pààyàn, ẹ̀ ń parọ́. Ẹ̀ ṣòótọ́ kí ọkàn yín lè balẹ̀. Àìṣòótọ́ àwọn olórí wa òun ló fa wàhálà yìí. Ẹ blame àwọn ọmọ yẹn sìn. Gbogbo àwọn ọmọ yìí tẹ́ bá máa wò, majority wọn ò ní bàbá mọ́, wọn ò níyà. Àwọn náà ń struggle ilé ayé wọn. Wọ́n ń struggle, ẹ̀dẹ̀ ń suppress wọn. One, gbogbo pension tẹ́ ẹ̀ san, àwọn ọlọ́pàá, ẹ jẹ́ n sọ fún yín, àwọn ọmọ yìí, àwọn ọmọ ọlọ́pàá wà ńbẹ̀, àwọn ọmọ èèyàn gidi wà ńbẹ̀, ṣùgbọ́n ẹ ti páyé bàbá wọn, ìyá wọn ẹ ti dá ọjà ìyá wọn nù. Ẹ ti dá ọjà ìyá wọn nù, wọ́n bá owó robo tí ìyá wọn ta ẹ ti dànù. Ilé tí bàbá wọn fi gbogbo ọjọ́ ayé ẹ̀kọ́ ẹ ti wo, ẹ ló wà lójú ọ̀nà, ẹ fún ní mi. Àwọn ọmọ yẹn ò rí lé gbé. Nítorí pé ìyá ò rówó jẹun, bàbá ò rówó jẹun. Ìyá ò rówó jẹun, bàbá ò ní jẹun. Hello rédíò yín yẹn. Hello rédíò yín yẹn. Hello sir. Hello sir. Hello. Sorry. Hello. Mo ń gbọ́ yín. Ẹ káàbọ̀ sá, ẹ kú iṣẹ́ náà o, Ọlọ́run á túbọ̀ máa ilé sọ̀rọ̀ ẹ̀ náà dáadáa o. In Nigeria ni, so mo ń gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa. Ẹ jọ̀ọ́, ẹni tó pè yẹn, ẹ jọ̀ọ́ ẹ pè padà ń sìn. Ẹ jọ̀ọ́ ẹ pè padà. Ẹ pè padà. Ẹ pè padà, màá sọ fún yín kẹ́ pè padà ń sìn, ẹ jọ̀ọ́.
ẹni tó pè yẹn ẹ máa pè padà láti Amẹ́ríkà náà ti pè. Now ẹ pè padà, ẹ jẹ́ sáré yanjú kínní, ẹ pè padà. Now ẹ pè padà, ẹ má bínú náà ibi, ẹ pè padà ń sìn, màá yanjú fóònù yìí sìn, ẹ pè padà. So ẹ wo, ṣe rí àwọn ọmọ yẹn, mo ti ń sọ several times nígbà tí mo ti bẹ̀rẹ̀ irú iṣẹ́ tí mo ń ṣe. Mo wá láti sọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ kí ìjọba lè gbọ́, káwọn èèyàn tó súnmọ́ ìjọba náà lè gbọ́ ni mo máa ń sọ. Ṣùgbọ́n gbà kan àwọn èèyàn kan á ní PDP ní, APC ní, AD ní, máa ń sọ fún wọn kò síjọba tó wà Nàìjíríà tí mi mọ gbogbo wọn pọ̀. Kí n tó kúrò Nàìjíríà kò sẹ́ni tó mọ bóyá APC mo ń ṣe, PDP mo ń ṣe, torí méjèèjì, torí òṣìṣẹ́ ìjọba ni mí. Mi ní right láti ṣe kankan, ṣùgbọ́n máa ń support good governance. Ìjọba tó bá dá máa support ẹ̀, kò bá jẹ́ APC kò bá jẹ́ PDP, tó bá ti ṣe dáadáa máa support wọn. So wọn ò mọ ibi tí mo dúró sí títí mo fi dé London. Ṣùgbọ́n ìjọba tó fìyà jẹ mí tó mú mi wá London yìí, àwọn náà ló wà lórí oyè yìí tó jẹ́ kí n dé London. Ìyà tó jẹ mí Nàìjíríà tí mo rí pé kò sí ọ̀nà fún mi Nàìjíríà, ṣùgbọ́n Ọlọ́run wá lo ọlá ẹ̀, kò lo èèyàn kan, ó lo ọlá ẹ̀, ó gbé mi dé ìlú yìí. Nítorí nǹkan tọ́lọ́run ṣe máa ń gbé mi lọ́bì kan ni pé Ọlọ́run fẹ́ kí n máa jẹ́ ìwọ̀n ṣẹ́kùn. Mo ṣe mọ̀ pé òjíṣẹ́ ni mí nígbà tí mo dé ìlú yìí, mo mọ̀ pé òjíṣẹ́ ni mí. Mo ń jẹ́ṣẹ́ yẹn Nàìjíríà, àwọn èèyàn sọ fún mi tó bá gbé mi lọ́bì kan mo lọ jíṣẹ́ ni. Tí ẹ̀ náà ìbí ẹ lè pè wọlé ń sìn, ẹni tó bá máa pè wọlé ẹ pè sórí +44 795069580. Now lórí ọ̀rọ̀ àwọn security tá à ń sọ, àwọn security wa kò yẹ kán lo ìbọn. Yeah. Kò sí ọ̀nà fún mi Nàìjíríà. Hello. Mo ń gbọ́ yín, ó yá. Ẹ kálẹ́. Ẹ káàsán, yeah, mo ní ẹkú iṣẹ́ náà, mo kàn ní just 2 minutes lákàn tí sáré sọ̀rọ̀ ni. Okay, sir. Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, mo mọ̀ pé a lot of youth ti wà depressed. So, ṣe ló dàbí ìgbà tẹ́ pé tí wọ́n bá ń lọ sí, tí obìnrin bá ń lọ sí ilé ọkọ, tí ẹ bá jẹ́ kó mọ àwọn nǹkan tó máa bá ní ilé ọkọ yẹn, pé ó máa rí ẹ̀gbin, ó máa rí ilé, ó máa rí tán, ó máa rí tán. Ó dẹ̀ ní láti, faramọ́ gbogbo nǹkan tó rí yẹn, because that is just the way, things are gonna be, So the same thing to the youth now. A lot of youth have been frustrated in Nigeria there. Why can't the people that organize Big Brother Nigeria, why can't they organize something like that? I could remember the Oba of Ife, I think it says something like that. Why can't something like that, be organized? This would be a form, like a sort of channel to enlighten of tomorrow. Tomorrow, right there. And then if you don't let them see that you don't need to leave the office. How many of these old people that are in government now can sit on a computer and solve some just little computer programming, issue, problem? None of them could be able to do it. A lot of them, when they started the computer there, they all use this operating system. They all use, àwọn nǹkan tí ò wà valid mọ́ ni wọ́n lò there. The same thing, they still want to keep using the same thing, and it's not going to make Nigeria move forward. So let something like a Big Brother Nigeria, be a thing that will enlighten the youth and tell them that you guys should form your own government. You need to form your own government. These people are not going to do anything. As far as I'm concerned, they are not ready to do anything for Nigeria. They are not ready. All they are interested in is to loot that country. And until that country is collapsed, we can see what is going on now. They are trying to sell Nigeria to China. If we're not able to pay the loans that we're getting from China, then China is going to come after the properties. They're going to come after the assets.
then what are we talking? Are we supposed to be living on loans to fix things in Nigeria? No. What about the money that is being generated? Where are this money going into? I can understand the president is doing a lot of things. They send food to people to ease the COVID-19. Some wicked politicians, they store this food and they're lying to the people. Over here in America, they're begging people to come and collect food. They are begging you to collect food. They are begging you to come and have COVID-19 testing. All these things, Nigerians are telling you that they cannot give you a test for free. Fine. What about the food that is meant to be given to the people? They kept warehouse. Hello? Either they're keeping this food for later or whatsoever it is. But these people, they are not ready for us. They are not ready. If we think that they are ready for ourselves, I'm telling you, my brother, they are not ready for Nigeria. And they want that country to collapse. That is exactly what they want to do for Nigeria. But Ọlọ́run ò ní gbà fún wọn. Ọlọ́run ò ní gbà fún wọn. Why you see so many people traveling abroad? Some people could sell their properties just to travel to America, just to travel to UK. A lot of people that are traveling to this country, it's not as if they are doing well. But it is better for them to get out from this country called Nigeria and go to other countries where they can get credit facility, where they want to buy a car, where they want to buy a home. They have all these facilities there. But the government is not ready to do this thing. So my contribution now is those people that organize something like a Big Brother, like something like that. Let them tell the youth, form the leaders. They told us we are the leaders of tomorrow. And I'm going to be 40, and up till now, we are not the leader of that nation called Nigeria. It is, this situation is just, we're just going to keep talking. Yeah. But that is the solution. Thank you. Youth need to be enlightened so that they don't sell their vote, so that they don't keep going and be saying, say Baba, say Mama, say whatever that is not going to take them to the next level. They need to take their own destiny into their own hands. They need to form their own government, and that is the solution. Thank you, sir. Thank you very much. That's my brother, Noibi from America, Chicago. That's my brother. It's a lovely point, telling the youth to form their own government. Is a very good idea, and I think the youth are having this at the back of their mind, because I've talked to a lot of them during the protests, and then I've heard most of them telling us that they're going to form a youth movement that will form a government, because most of them, I respect them all a lot. I respect the guys a lot. During this COVID, they were able to coordinate themselves in every state they are, even in abroad, everywhere in abroad, they are able to coordinate. They are able to run something. It's like they run an administration. Yeah, you understand. During the this period, some of them are in charge of food. Some of them are in charge of logistics. Some of them in charge of a lot of things. Self-welfare for their friends. Even during that time, some of them are still helping. These youth, they are the ones that are helping people, because they make a lot of money through technology, through media stuff, or on internet. They have a lot of sense to make money and to organize themselves. So I believe this kind of youth, if they can handle Nigeria holistically, the whole of them, we don't want all the baba. Even anybody up to 50 should not be part of them. I believe from 18 to, because in this country 18 years can be counselor. From 18 to 40 years should be the leader of tomorrow, and they should gather themselves all over the world. You understand? Some of them that are professional, that know how to do things in America, in London, in Israel, in
everywhere in the world should come together and form a coalition, a coalition. They should come and form a party that will shake Nigeria. You understand? That no one can even suppress. No party can suppress it. PDP will not be able to suppress it. APC will not be able to suppress. I know, because these our fathers now, they will be running away when the youth comes in the near future to govern Nigeria. Thank you, Mr. Noibi. Yes. Another thing tí mo ń sọ ní èdè abínibí wa, ṣé tí mo pé èdè Yorùbá ni a fi ń sọ̀rọ̀, ṣùgbọ́n torí àwọn tí ò gbọ́ káwọn náà lọ gbọ́. Ẹ ṣé gan bàbá mi. Good evening sir everybody. Mo ń kí everybody. Tèmiládé Caroline Adésanmi, thank you very much. Ṣé rí àwọn ọmọ yìí, àwọn ọlọ́pàá wa, ẹ bá wa bẹ̀jọba. Ṣé rí Governor Sanwó-Olú, mo sorry gan, kò ṣẹ̀yìn nìkan, gbogbo àwọn politician Nàìjíríà kò sí tó lè fi ọwọ́ sọ̀yà pé òun nífẹ̀ẹ́ Nàìjíríà. No. Even kò sí tó lè fọwọ́ sọ̀yà pé òun nífẹ̀ẹ́ ọmọ àbúrò òun àbẹ̀ tó ń gbé lẹ́gbẹ̀ẹ́. Kò sí tó lè fọwọ́ sọ̀yà pé òun nífẹ̀ẹ́ driver wọn. Sanwó-Olú bó ṣe wà yẹn kò lè fọwọ́ sọ̀yà pé òun nífẹ̀ẹ́ àwọn ọmọ Nàìjíríà. Buhari ò lè fọwọ́ sọ̀yà pé òun nífẹ̀ẹ́ ọmọ Nàìjíríà. Wọ́n wà nínú awo. Wọ́n dè àwọn ọmọ Nàìjíríà mọ́lẹ̀ ni. Ṣùgbọ́n inú òkùnkùn la wà. Ṣùgbọ́n Ọlọ́run aṣẹ̀dá, alálẹ̀ Nàìjíríà, alálẹ̀ ilẹ̀ Yorùbá, alálẹ̀ gbogbo káàkiri, wọ́n tú àṣírí wọn. Nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ṣẹlẹ̀ látijọ́ tí mo ti délé ayé. June 12 gan kò lẹ́gbẹ̀ẹ́ nǹkan tó wà nílẹ̀ yìí. June 12 kò ń ṣara ẹ̀ rárá, kò lẹ́gbẹ̀ẹ́. Ṣé rí àwọn ọmọ yẹn, mo ti sọ fún yín, ṣé rí àwọn ọlọ́pàá wa, wọ́n bẹ́ẹ̀ tí ẹ̀ wá dá Amẹ́ríkà, bẹ́ẹ̀ dé London, bẹ́ẹ̀ dé Japan, bẹ́ẹ̀ dé France, ẹ rí nínú online, ẹ lè fi yẹn ṣe training fáwọn èèyàn yín bó ṣe máa ń handle àwọn ọmọ tó bá ń ṣe jàgídíjàgan. Wọ́n jó lé ń bí, wọ́n jó police station bí, bóyá jó l'Amẹ́ríkà yẹn. Gbogbo àwọn stores tó dá wọ́n sanná sí bó ṣe ń ṣe South Africa náà nìyẹn. Ṣùgbọ́n báwọn ọlọ́pàá ṣe máa ń handle ẹ̀, òun kọ́ ni Nàìjíríà ṣe ń handle tiẹ̀. Ẹ lè lo rubber bullet, ẹ lè lo omi, kẹ́ arrest wọn. Tẹ́ bá wá kó wọn lọ sí court, àwọn kan wá dúró wípé tẹ́yìn ò bá mọ̀, torí pé àwọn ọlọ́pàá Nàìjíríà wọn ò mọ̀ constitution, wọn ò mọ̀ kọ́kọ́ ju pé kán gba bribe lọ àbí kán pààyàn. Wọn ò mọ̀ jù bọ́n lọ. Ọlọ́pàá ò lè lọ arrest ọkọ tìyàwó kán má gbé ìbọn dání. That is why tẹ́ fi rí pé àwọn ọlọ́pàá wa wọ́n mú wọn bí ìgbà tó ń mú eṣinṣin ni. So Nigeria security personnel, unprofessional way of handling peaceful and violent protests. They are not professional rárá. Wọn ò wà professional rárá. Ẹ ọlọ́pàá kan tí mo rí lórí íńtánẹ́ẹ̀tì lálẹ́. Ọlọ́pàá yẹn wọ́n ní DPO Aswani ní CSO, wọ́n Oyin Francis ló ń jẹ́. Mo gbé ṣùbà fún ọlọ́pàá yẹn. Ọlọ́pàá yẹn ó bẹ̀ wọ́n, wọn ò ṣe kọ́kọ́ fún police station ẹ̀. Nígbà tó wá di bóyá èní ni bóyá àná, ó wá sóúnjẹ rẹpẹtẹ fún gbogbo ọmọ àdúgbò. Mo pé ọmọ yẹn á máa ronú padà. Wọ́n á máa ronú padà bó dàbí àwọn kan sì nífẹ̀ẹ́ wọn. Mo nǹkan tó àwọn ọmọ yẹn ṣe ń ṣe bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ yẹn ti tá tán. Màá sọ fún ilé nìkan tí mo rí lórí íńtánẹ́ẹ̀tì látìgbà tí mo ti wà ń bẹ̀. Tẹ́lómi bá kàn lọ ń wo kọ́mẹ́dì lórí íńtánẹ́ẹ̀tì, tó bá ń wo Yorùbá lórí íńtánẹ́ẹ̀tì, àwọn nǹkan tèmi ń wò kọ́ yẹn. Àwọn nǹkan tèmi ń wò ni àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀. Òun ni mo fi ń rí àwọn ẹ̀kọ́, nítorí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sẹ́mi náà, tó ṣẹlẹ̀ lágbègbè mi, tó dẹ̀ tún wá ń ṣẹlẹ̀ tí mo rí lórí íńtánẹ́ẹ̀tì. Ǹjẹ́ mo pa àwọn ọmọ yẹn, wọ́n ti ròpin. Mo ti sọ fún yín pé majority àwọn ọmọ tẹ́ rí yẹn, ṣe rí àwọn ọlọ́pàá first, àwọn náà dá wàhálà lẹ̀. Àwọn politician ló kọ́ dá wàhálà lẹ̀. Tẹ́ bá gbọ́ nǹkan tí Gani Adams sọ, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ó kàn jẹ́ pé Sanwó-Olú ó dàbí pé ọ̀rọ̀ owó àti ìjọba wọn ká wọn lára ju ẹ̀mí àwọn èèyàn lọ ni. Màá sọ fún yín lẹ́nu. Ní Amẹ́ríkà nígbà tí wàhálà ṣẹlẹ̀, president wọn ló burú bí Buhari, kò fẹ́ sọ̀rọ̀ pé ká bẹ̀yàn ká ṣe. Gọ́vnà ìlú kọ̀ọ̀kan ẹ ní àṣẹ láti pàṣẹ, even gan kí àmì kó wọ bòde yín. Tí àmì bá wọ Lagos State, ó láti kọ́kọ́ wá lọ júbà fún gọ́vnà pé òun dé o, iṣẹ́ báyìí lòun fẹ́ ṣe.
even kó tó wá ẹ rántí pé ọ̀gá àwọn àmì ó lọ sí Ìbàdàn láìpẹ́ yìí ó lọ bá gọ́vnà Ìbàdàn ó máa ní nǹkan tọ́jọ́ sọ ṣùgbọ́n àwọn Sanwó-Olú bóyá àwọn náà lọ pe àmì wá ṣe understand torí àmì déédéé lọ Ìbàdàn àmọ́ kan tó fẹ́ lọ ṣe ń Ìbàdàn but bóyá ọ̀dẹ̀ tí wàá bá Sanwó-Olú náà tẹ́lẹ̀ tán wá di pé wọ́n wà ní ìtòsí Sanwó-Olú láti kọ́kọ́ mọ̀ pé àmì máa wà níbẹ̀ yẹn wọ́n láti mọ̀ ó dẹ̀ láti fún wọn ní instruction ó láti béèrè pé kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe fáwọn people tẹ́ bá débẹ̀ ẹ má pa wọn mi fẹ́ jẹ́ tẹ́ bá mọ̀ pé ó ní right láti ní kó máa lọ ó ní right gọ́vnà ló láti pè mo rántí pé ńgbà tí wọ́n ń ṣe election gbà yẹ Ọbásanjọ́ àwọn gọ́vnà ló pe army náà kọ lẹ́tà sí president tó fi release commander in chief òun ló release àwọn army fún wọn army ò lè déédéé wá sẹ́kọ̀ọ́ láì jẹ́ pé gọ́vnà kankan request fún ìwọ́de ló máa mọ nǹkan tó máa ní kán wá ṣe tó bá ti dé wọ́n máa dé sọ́dọ̀ ẹ̀ ìwọ ló máa instruct wọn wípé nǹkan báyìí ló fẹ́ tó bá sọ pé anybody I want you to clear them nǹkan táàmì gbọ́ ni go you have told army to clear them army àwa sọ nǹkan tó need torí iṣẹ́ bí làwọn army Nàìjíríà máa ń ṣe tó bá fẹ́ ṣiṣẹ́ òkùnkùn they will kill people and they will bury the people they will bury them they will take them away ọlọ́pàá náà máa ń lo kínní yẹn they will keep a person they will take the person away ẹ ní rí mọ́ àmọ́ ìyá wọn tó hàn rí ní Nàìjíríà tó yẹ pé wọn ò kú ẹlòmíì wọ́n gbé lọ sí torí pé wọ́n ní kò níyàn wọ́n gbé lọ sí wọ́n fi sí live jail wọ́n rìn nítorí pé àwọn jọ́ọ̀jì wa abájọ tó fi ń jó tó fi ń ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn result ẹ̀ lẹ́wọ̀n ó trigger ni ṣe rí high court tán jó yẹn àwọn tó jó high court tó bá jẹ́ pẹ́jọ́ gidi náà ń dá ní high court ni àwọn èèyàn ò ní lọ jó high court ṣẹ̀wọ̀n ọlọ́pàá náà ṣẹ̀wọ̀n ọlọ́pàá á lóun máa èèyàn wà police station ọkọ èèyàn wà police station ọlọ́pàá ní kó lọ mú wa ọlọ́pàá tún lọ á ní kó lọ sí police kó lọ pàdé òun lótẹ́ẹ̀lì kẹ máa worú yẹn o ṣé téèyàn yẹn bá sọ ìtàn yẹn fọ́mọ ẹ̀ tó bí kí lọmọ yẹn máa ṣe fáwọn ọlọ́pàá nígbẹ̀yìn ó fẹ́ báyàn yẹn sùn ó pa ẹ̀gbọ́n èèyàn yẹn ẹ̀dẹ̀ ti pa ẹ̀dẹ̀ tún fẹ́ bá sùn èèyàn ẹ̀dẹ̀ tún sanwó fún yín ọmọ ọlọ́pàá àtọmọ èèyàn kan ń jà ọlọ́pàá àrẹ́sì ọmọ ènìyàn nílẹ̀ Ìgbò wọ́n mú ọmọ yẹn lọ sí police station nígbà tí bàbá ọmọ yẹn máa dé police station àtàwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n ní wọ́n fẹ́ wo ọmọ yẹn wọ́n ní wọn ò tí ì lè rí ìgbà tó máa dijọ́ kejì bàbá ọmọ yẹn kú ọmọ yẹn ló gbé a lot of bẹ́ẹ̀ táwọn ọlọ́pàá ṣe atrocity tó ń ṣe tí olè bá jalè tán irú Lagos Island yẹn àbí some other place tó lè bá jalè tán ní ọlọ́pàá ńgbà tó lè bá ń jà after tó lè bá jà tán rí àwọn ọlọ́pàá wọ́n wá dà wá wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa kó àwọn ọmọ wa wọ́n á máa charge wọn ṣẹ́rí láwọn building yẹn pé kinní náà fi bẹ̀ yẹn ń ṣe àti ọlọ́pàá mi tó bá yẹ pé àwọn èèyàn lè lọ máa ṣe secret journalism ni máa rí bọ́n ọlọ́pàá ṣe make owó ní police station bọ́n ṣe make owó ta náà make ẹ̀ police station wọ́n á máa tiẹ̀ síra àwọn tó bá wà mọ́ ọlọ́pàá kan tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ àbọ̀ rẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ á wá ní kó lọ bá wọn pé òun láti fún wọn kọ̀ọ̀kan wọ́n jọ máa pín ní o wọ́n wá kó ọmọ yẹn wọ́n wá ti ṣàkáùntì wọ́n lè rí 1 million lè dé ní police station míì láì jẹ́ pé àwọn ọmọ yẹn ṣe nǹkan oró tó ń dá àwọn ọmọ yẹn àwọn ọmọ tẹ́ ń fi sẹ́wọ̀n tó ń padà wá jáde oró tẹ́ ń dá wọn ṣe wá rí àwọn ọlọ́pàá nìyẹn ní ráì láti gbébọn láti shoot ìyẹn kan àwọn ọlọ́pàá wa ti ṣẹ̀ wọ́n ti ṣẹ̀ ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ẹ̀yin èèyàn tẹ́ ń blame àwọn ọmọ yìí tẹ́ bá jẹ́ abiyamọ mi ní kẹ́ má blame wọn ṣùgbọ́n ẹ ronúpìwàdà wípé ẹ̀yin náà bímọ kò sí ẹni tó bímọ nígbà tó ń bí ọmọ tó ń ṣèkó mọ kò sí ẹni tó mọ̀ pé nígbà tó ń bímọ problem tó máa dé bá ni tọmọ yẹn máa dé bá ní Nàìjíríà ní ikú àti àìríjà àti àìrímu nígbà téèyàn bímọ ẹ kó ayọ̀ ọmọ o kò mọ̀ pé àìríjà àìrímu inú wàhálà inú hílàhílo lòun àtọmọ máa wà tó bá bímọ nílùú yìí ìlú òkèèrè ní àwọn ìlú tó dáìfù láfíríkà wọ́n máa yọ̀ ọmọ yẹn wọ́n máa ní ètò fáwọn ọmọ tán bí ni bàbá wọn kú o ìyá wọn kú o wọ́n máa létò fún wọn ni now ìyẹn àwọn ọlọ́pàá àwọn àmì wa tó lọ síbẹ̀ yẹn àwọn ìtaná máa ti dì pẹ̀lú àwọn àmì wa a lè dì pẹ̀lú àmì wa màá sọ fún yín pé a lè dì pẹ̀lú àmì wa
àwọn àmì wa gbogbo àwọn nǹkan tó ń ṣe gbogbo atrocity tó ń ṣe fáwọn àwọn èèyàn wọn àwa la máa ń bá wọn gbèjà wọn gbà mí pé wọ́n gbé lọ sí kí náà pé city wọn yẹn kóòtù àmì yẹn court martial wọ́n ṣe kíní kan táwọn máa gbèjà wọn wọ́n mọ bó ṣe ń ṣera wọn. àwọn tó máa bá àmì wa sọ̀rọ̀ wọ́n máa bá wọn sọ̀rọ̀ láìpẹ́ wọ́n tẹ̀ tí bá wọn sọ̀rọ̀ nítorí pé ẹ̀rí bá àmì wa ṣe ń ṣe ṣùgbọ́n àwọn tó ṣiṣẹ́ bí yẹn ọwọ́ sì máa bà wọ́n ìyẹn kan. ṣé wá rí lórí àwọn olórí wa ṣe rí nígbà tí issue yẹn ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní Lagos Island wọ́n ní wọ́n pa èèyàn méjì ẹni tó dẹ̀ ṣe fídíò jáde ó sọ pé ọba Akínolú lórí instruct DPO yẹn kó wá kàn án boys yẹn. ìwọ ọba o lè bọ́ síta kó bẹ̀ wọ́n ẹ̀yin ọmọ mi ẹ má jà ẹ̀yin ọmọ mi ẹ jọ̀ọ́ o lè fún wọn ní nǹkan pé kán máa lọlé pé kí náà fẹ́ wàá bá wọn bá ìjọba sọ̀rọ̀ ìyẹn ọba ò ṣe yẹn. ní Mushin àwọn boys ń ṣe protest peaceful protest náà ní Mushin DPO bẹ̀ wọ́n mú èèyàn kan mú lè kan mú lọ sí ọ̀dọ̀ DPO according kò tá a gbọ́ nígbà tó wá padà sí ibi tó ti ń ṣe kí wọ́n wá láìpẹ́ wọ́n rí olè yẹn wọ́n wá lọ protest lọ bá DPO yọ̀bọ̀n bó ṣe pààyàn bẹ́ẹ̀ ni bíjà ṣe bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni. ní ọ̀nà Kétumọ́ kínní tó ti ń ṣá wọn èèyàn tó ti ń gbà wọn èèyàn àwọn ọmọ ọ̀tá tó ń rán kán lọ bá wọn tí ó ń protest pé ẹ lọ lé wọn àwọn ọmọ ọ̀tá yẹn náà wá rí pé tá a dùn náà dúró síbẹ̀ náà bẹ̀rẹ̀ sí ń dá wàhálà ẹ rí pé àwọn ọmọ ọ̀tá yẹn náà lò lọ sí Ìkẹjà náà lò lọ sí káàkiri náà pè ní Àbújá náà pè lẹ́dó gbogbo bí náà ti lọ ọmọ ọ̀tá àwọn ọmọ ọ̀tá yẹn wá kọ̀yìn sí wọn nígbà táwọn ọmọ ọ̀tá yẹn débẹ̀ wọ́n rí pé owó wà ní àwọn pípò yìí kan táwọn pípò yìí ṣe òun ló fà á tẹ́ fi rí pé gbogbo àwọn ọmọ yẹn wá jáde síta jẹ́jẹ́ làwọn ọmọ yẹn jókòó síbi tán ti mú gbó wọn ní ṣéǹbà wọn tán wà bẹ̀ tán rá tán ọmọ kan tó ń ṣẹlẹ̀ ń ta ẹ̀yin lẹ́ni kan lọ bá wọn wọ́n wá rí pé tá a dùn gan àwọn tó wá lọ bá wọ́n wá àwọn yẹn ò gbà tẹ́ bá wo gbogbo ìgbà táwọn nífun l'Àbújá nífun l'Èkó nífun l'Ẹdó ẹ bá wo gbogbo ìgbà táwọn ọmọ ta yẹn lọ ẹ rí pé wọ́n àwọn pípù yẹn wọn ò fún wọn láyè now àìfún wọn láyè yẹn àwọn ọmọ yẹn wá retaliate pé àwọn wèrè wo ló rán wọn pé wọ́n sọ fún wọn pé ìjà yín náà wọ́n ń jà báwọn ọmọ yẹn náà ṣe bẹ̀rẹ̀ nìyẹn ṣùgbọ́n gbà tí àwọn Sanwó-Olú rí issue yẹn ṣé ló yẹ kán lọ sí àwọn strategic places yẹn kán lọ bẹ̀ wọ́n nígbà tí American riot tí gbogbo nǹkan dàrú gọ́vnà ló ń bẹ̀bẹ̀ ó ń kúnlẹ̀ àwọn ọlọ́pàá ẹ mọ̀ pé ti ṣẹ̀ ẹ mọ̀ pé ẹ̀yin náà ń wá kàkà kẹ́ máa bẹ̀ àwọn pípù yìí ẹ tún dá ipò sí ẹ tún dàbọ̀ bò wọ́n ẹ ń dàbọ̀ bò wọ́n ọmọ lọ́mọ àwọn ọmọ tẹ́yìn ò lè bí tẹ́ ń dàbọ̀ bò ṣẹ́rí wọ́n dàbọ̀ bò wọ́n ọmọ yẹn lè má pààyàn náà wọ́n ń ṣẹ́yẹ ẹni tó pé sínú fóṣù mẹ́sàn-án tíyà jìyà kíyẹ tiẹ̀ má sí láyé nítorí pé mo wà ṣọ́ọ̀ pé most àwọn ọmọ tẹ́rí yẹn ìyá wọn ò sí bàbá ẹlòmíì ò sí ẹlòmíì ò mọ bàbá ẹ̀ mọ́ nítorí àtijọ́ àti mu gbogbo ọmọ yẹn lọ ọ̀zù ní gbogbo ọmọ tẹ́rí tó dà síta yẹn nígbà kò ń ṣèṣin o kò ń ṣe àwọn tó lọ ń kó palliative máa padà sórí àwọn tó ń kó palliative àwọn ọmọ tó kọ́kọ́ bẹ̀rẹ̀ wàhálà yẹn àwọn politician náà rán wọn nítorí pé nǹkan tó fẹ́ lò nǹkan tí wọ́n lose owó wọ́n dẹ̀ máa lose agbára wọn ò lè lo ọlọ́pàá mọ́ nítorí ọlọ́pàá ti jẹ̀bi náà wọn ò lè lo ọlọ́pàá mọ́ nítorí ọlọ́pàá ní problem lẹ́lẹ̀ kí náà wọ́n lè lò àwọn á lọ ọmọ ọ̀tá ìgbà yẹn lẹ́rí pé àwọn boys yẹn wá lọ gba private security láti protect ara wọn mo tẹ̀ gbọ́ pọ́n ní Sanwó-Olú ló gbà fún irọ́ náà ní gbogbo ẹ̀ ṣùgbọ́n tó bá yẹ pé Sanwó-Olú fẹ́ protect àwọn ọmọ yẹn ṣùgbọ́n bí tó wá ti wá ṣe blunder àwọn nǹkan tó yẹ kó ṣe nìyẹn o ṣe ló yẹ kó lọ bẹ̀ wọ́n kó lọ sórí ilé kó lọ bẹ̀ àwọn ọmọ yẹn kó lọ bẹ̀ kò ní ìdíkókó entourage púpọ̀ lọ kó lọ bẹ̀ wọ́n tó bá rí àwọn ọmọ yẹn ní yé bàbá ti dé ẹ má wọrí kí lè fẹ́ ẹ lọ sí local government yín ọkẹ wá bá mi màá rẹ́gísítà yín gbogbo yín nǹkan tẹ́ bá fẹ́ a máa fún yín lóṣooṣù ẹ jọ̀ọ́ tó rọ lọ́hùn á tún lọ sí Mushin á lóun á dì pẹ̀lú DPO yẹn ó lè ní níjọ́ yẹn ó lè sọ pé kán lé DPO yẹn kó tiẹ̀ kọ́ kúrò náà kí náà ọmọ yẹn dùn kí lẹ fẹ́ ẹ lọ sí local government yín à ṣètò owó fún yín bẹ̀ lóṣooṣù ẹ máa gbà báwọn òyìnbó ṣe nìyẹn o nígbà tí wàhálà bẹ̀rẹ̀ ń bí
nígbà tí wàhálà bẹ̀rẹ̀ lamẹ́ríkà náà ìgbẹ̀yìn gbogbo àwọn ọlọ́pàá ń bẹ̀bẹ̀ àmì ìkúnlẹ̀ àwọn ọmọ yẹn náà ń bẹ̀bẹ̀ ṣẹ́dá bí gọ́vnà bá bẹ àwọn ọmọ yẹn náà máa bẹ gọ́vnà tí àwọn ọlọ́pàá bá ń bẹ àwọn ọmọ yẹn lamẹ́ríkà ni o àwọn ọmọ yẹn náà máa bẹ ọlọ́pàá tí àmì bá ń bẹ àwọn ọmọ yẹn támì bá kúnlẹ̀ àwọn àmì náà kúnlẹ̀ gbogbo kìíní yẹn ń gbà tó dé sèkún wọn ò bà nǹkan jẹ́ nàìjíríà o wọ́n bà nǹkan jẹ́ ìlú in 2012 wọ́n bà nǹkan jẹ́ ní amẹ́ríkà wọ́n bà nǹkan jẹ́ ní korea wọ́n bà nǹkan jẹ́ ní japan wọn ò tí ì bà nǹkan kan jẹ́ o bí a ti tòkunbọ̀ tẹ lọ pọ́líṣì tẹ ní ẹ tẹ rà ní bílíọ̀n tẹ rà ní mílíọ̀n bóyá 10 million tẹ́lẹ̀ rà ní 10 billion yẹn òun náà bàjẹ́ fún yín o. BRT táwọn ọmọ yẹn ò lè sanwó ẹ̀ èmi ò lè wọ BRT yẹn kò lówó láti wọ̀ mú iye tẹ́ ń gbé BRT lẹ̀ ìlú yìí tó bá sanwó oṣù kan ibi tó bá wọ̀n kó wọ mọ́tò lọ títì ni tó géètì tẹ́ dálẹ̀ tó yẹ kó jẹ́ pé ẹ̀ẹ̀kan èdè mọ́tò tó bá kọjá ń bẹ̀ èdè ni ó kọjá lọ kọjá bọ̀ á san bó bá kọjá lọ á san bó bá kọjá bọ̀ lẹ́ẹ̀mẹwàá á máa sanwó irú ìlú wo nìyẹn àwọn tó bá dẹ̀ ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe máa mú wọn kúrò lọ́nà ẹ̀ máa wá òun ló jẹ́ tí àwọn ọmọ yẹn tó géètì yẹn gangan ló tàṣírí yín so gbogbo ẹ̀yin tẹ́ ń gbèjà wọn ṣẹ́rẹ́ àwọn kan ti gbèjà lánàá wọn ò sí mọ́ ọ èmi wà ní hospital lẹ́yìn nínú àwọn tó gbèjà lánàá tó ń gé kàjẹ èmi wà ń bòjì mo ti sọ fún yín èmi wà lẹ́gbẹ̀ẹ́ ògiri tí ò lè lọ́ọ̀bì kankan tó dúró tó ń wò wọ́n báyìí pé òun lòún ṣera wọn tó bá sọ̀rọ̀ ọlọ́run ò ní jẹ̀bi rárá nítorí pé ọkàn á balẹ̀ pé ó ti sọ̀rọ̀ ẹ wọ ọmọ tó pa yẹn tó kọ lẹ́tà sí yẹ tó sọ̀rọ̀ fún yẹn ó lóun dúpẹ́ ó ní kí àwọn proud òun ibi tó wà ń sìn ọ̀run tó lọ ń sìn ọkàn ẹ máa balẹ̀ ni nítorí tí ó bá pa tí ò bá sọ̀rọ̀ ó máa bínú ni ó máa bínú nínú bòjì ni ó máa bínú lọ́run ni bẹ́ẹ̀ bá mọ̀ pé bó ṣe ń ṣe láyé náà ń ṣe lọ́run téèyàn bá kú láti sọ àwọn òkú mi wá ní kẹ́ lọ ṣe sàárà fún wọn kẹ́ ṣe òkú mi ò sùn nítorí pé ó ń bínú gbogbo àwọn tó pa yẹn àwọn hero yẹn wọ́n máa fi lọ sùn ni ṣe rí àwọn tí wọn ò lọ tíjọba yìí pa àbí ìjọba kan pa tí wọ́n tó ń rí nǹkan tó dáa tó ń sọ tíjọba yẹn pa wọ́n máa ronú ni wọn ò ní lọ́ọ̀bì kankan wọn ò ní lè fò bọ́lọ̀ ṣe ní sọ fún yín mo sọ bóde ẹ̀yin ṣẹlẹ̀ ni ọlọ́run má jà dẹ̀bi dọ́rùn yes lórí àwọn ìjọba wa nítorí àti jẹ wọn nítorí agbára wọ́n lówó wọ́n ti jí owó wọ́n ti rówó nítorí agbára wọ́n pa ẹ̀mí èèyàn nítorí agbára ẹ̀mí èèyàn náà fi débẹ̀ wọ́n wá tún débẹ̀ náà nítorí agbára tó ń fẹ́ filẹ̀ wọ́n tún ń pa àwọn èèyàn ẹ̀yin Yorùbá ẹ má bínú o ẹ níṣẹ́ láti ṣe wọ́n mú yín múgùn gan nígbà tá a fẹ́ ṣe election tí election ń lọ wọ́n lo ọgbọ́n kan fún yín mo sọ fún yín níbí ngbà yẹn nígbà tó di last minute wọ́n ní Ìbò fẹ́ gba Èkó gbogbo yín ní Ìbò fẹ́ gba Èkó Ìbò fẹ́ gba Èkó dìbò fáwọn kan àwọn kan fẹ́ jẹ́ kí Ìbò gba Èkó Ìbò lè gbèkó ẹ lọ wo àwọn ọmọ Ìbò bó ṣe ń ṣe bẹ̀bẹ̀ ibi kẹ́yìn jókòó sí kan máa pé Ìbò ló fẹ́ gba Èkó Ìbò ló fẹ́ wọ́n ń lò yín wọ́n ń lo agbárí wọ́n ti dè yín mọ́bì kan ṣùgbọ́n ó dàbẹ̀ pé ó ti tú díẹ̀ o gbogbo ibi tán dé àwọn Yorùbá mọ́ ó ti tú nítorí àwọn alálẹ̀ especially ìgbà tó bẹ̀rẹ̀ Oòduà Republic movement yìí a lot of things ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá òun lè fi rí pé ilẹ̀ Yorùbá ni wàhálà yìí ti bẹ̀rẹ̀ wàhálà tó dẹ̀ bẹ̀rẹ̀ àti tún ilẹ̀ Yorùbá ṣe nítorí pé ìdè tán wà ó kàn jẹ́ pé ó dùn mí pé ikú àwọn ọmọ yẹn ikú tá à ní gbàgbé láyéláyé ni mo gbàdúrà káwọn ọmọ ìdórí oyè káwọn ọmọ tó kú yìí kán wá fámìlì wọn lọ gbogbo wọn pápátá tán lè rí ká fi ọjọ́ yẹn tẹ́ntẹ́n ká fi máa porí wọn títí Nàìjíríà mi mọ̀ bóyá Nàìjíríà o ibikíbi tá a bá wà ká máa fi porí wọn títí ayérayé. àwọn kan blame àwọn ọmọ yẹn wọ́n ní monument àwọn kí ni monument yín kí ló ń jẹ́ monument ẹ wá wọ Amẹ́ríkà wọ́n sun monument ẹ wo London wọ́n sun monument kò ń ṣe monument nìyẹn ẹ jẹ́ kí n sọ fún yín police station tó sun yẹn ó lè má cost 1 million ó lè má cost 1 million police station yẹn ọdọọdún billions ló ń bẹ náà fi ń jẹ ṣé monument yẹn police station kan wà pákó náà fi kọ́ millions dẹ̀ ló ń bẹ wọ́n á ní millions náà wọ́n ná síbẹ̀ lójoojúmọ́
àwọn ọlọ́pàá tó wà ńbẹ̀ wọn lẹ́nu owó wọn yé ríra dáradára, wọn ò ní aṣọ, wọ́n dẹ̀ ń gba owó lọ́dọọdún pé wọ́n fi ń raṣọ fún wọn. So èmi ò blame ọlọ́pàá o, ọlọ́pàá ní right láti request, àwọn ọmọ yẹn ṣe mistake kan tó fi jà fún ọlọ́pàá. Ọlọ́pàá ní right láti request fún ẹ̀tọ́ wọn, bóun wọn kọ́ máa àwa náà civil servant ni wá, civil servant lọ́lọ́pàá, ẹ ní right láti béèrè ẹ̀tọ́ yín. Ẹ̀yin ọmọ yẹn má jà fún ọlọ́pàá mọ́, ọlọ́pàá ò rán yín iṣẹ́, òun náà lẹ́yìn tẹ́ tún jà fún wọn náà tún pa yín. So ìyẹn nìyẹn, àwọn olórí wa a ti advice wọn títí pípé àwọn ọmọ yìí ẹ fún wọn lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́. Àwọn kan níbo náà ti ń ṣe bẹ́ẹ̀, ṣé rí gbogbo àwọn tó ń sọ pé bó náà ti fún wọn lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́, máa sọ fún yín lẹ́nìí, most of them ló kíní yìí kọlù, ìmí wà ní comfort zone ẹ fún wọn lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́. Jákàndé ìgbà tí Jákàndé ṣe yẹn Nàìjíríà tí èrò tí pọ̀ lẹ́kọ̀ọ́ kíní kan, ẹ ti gbàgbé pé dìmọ̀ tèrò fi pọ̀ lẹ́kọ̀ọ́ ni àwọn gọ́ọ̀mẹ̀ntì fi ń rí owó. Èkó kọ́ ló lówó, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé Èkó kìíní kan asálẹ̀ gbẹ̀lẹ̀gbẹ̀ ẹ̀ tanra yín ni, ṣé rí gbogbo Èkó tẹ́ ń pariwo ẹ̀kàn fi ń dánnu ni. Èkó is everyone's city, everybody tó bá ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ ló ń contribute sẹ́kọ̀ọ́, everybody tó bá nílé lẹ́kọ̀ọ́ ló jẹ́ kí Èkó jẹ́ nǹkan tẹ́kọ̀ọ́ jẹ́. Èkó omi lásán ni, island lẹ́kọ̀ọ́, especially Lagos Island, Lagos Island nìkan lẹ́kọ̀ọ́. Ṣómólú ò ń ṣèkó, Ẹ̀pẹ́ gan ń ṣèkó, Kòròdú ń ṣèkó, Lagos Island nìkan lẹ́kọ̀ọ́. Omi ni gbogbo bẹ̀yẹn lọ síbẹ̀ jùlọ kí omi ni. Àwọn kan tó ń invest, ó lè jẹ́ ọmọ Ìgbò, ó lè jẹ́ Haúsá ló ra ilé, ó lè jẹ́ foreigner ló ra, àwọn náà jẹ́ kí nǹkan ẹ rí pé tó bá ti ra ibì kan, tó bá kọ́lé sàdúgbò kan, bóyá olùkọ́ débẹ̀ àbúrò lo orúkọ ẹ náà máa fi ṣe street yẹn. Ẹ lọ sáwọn ibì kan ẹ rórúkọ oríṣiríṣi tí ò ń ṣe orúkọ ọmọ Èkó tó fi ṣe street. Kò sí nǹkan tó jẹ́ Èkó, ẹ kàn ń tanra yín ni. Ẹ ṣiṣẹ́, àwọn tó ṣiṣẹ́ ló ní Èkó, àwọn tó ṣiṣẹ́ tó ń hustle tó ń ṣiṣẹ́, àwọn alábàárù tẹ́ ń rí ní gbogbo Ìdúmọ̀tà, Òkè Àárín Òyìngbò, àwọn alábàárù Mushin yẹn, àwọn tó ń ta nǹkan tó ń hustle, àwọn náà ní Èkó. Ẹ̀yin tẹ́ jókòó sílé tó jẹ́ pé ogún bàbá yín, ilé bàbá yín, ilé tán tí ìyáláyà yín ti jogún, òun lẹ̀ ń sọ pé ẹ lè kó, kí lẹ ní, kí lẹ contribute sẹ́kọ̀ọ́. Company mélòó lẹ ní lẹ́kọ̀ọ́, àárù mélòó lẹ gbà lẹ́kọ̀ọ́, iṣẹ́ mélòó lẹ gbà lẹ́kọ̀ọ́, mélòó nínú yín tó ṣiṣẹ́ ìjọba tó rìtáyà lẹ́kọ̀ọ́. Pẹ̀kàn pé àwọn orúkọ kan kíní kan ló lẹ́kọ̀ọ́, kíní kan òkè wo lẹ ní, Èkó wo lẹ ní. Tó bá wo táàsì tó ń san lẹ́kọ̀ọ́, àwọn tó ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, àwọn foreigners, àwọn tó wá láti, wọ́n ń ṣe foreigners, gbogbo àwọn tó ń gbèkó, tó ti lè ń gbèkó, tó ń san táàsì sẹ́kọ̀ọ́. Even àbókí tẹ́rí yẹn, wọ́n ń gba táàsì lọ́wọ́ ẹ̀ lẹ́kọ̀ọ́. Báwọn ọmọ ọ̀tá ṣe ń gbà ní Lagos State ń gbà, ní local government ń gbà, lọ́lọ́pàá ń gbà. Kí lè di tó yẹ pé àwọn ọlọ́pàá fi ń post, àwọn ọlọ́pàá fi ń ní kán post àwọn wá sẹ́kọ̀ọ́, àwọn àmì ṣe ní kán post wọn wá sẹ́kọ̀ọ́, nítorí pé èrò tó wà lẹ́kọ̀ọ́ ni. Èkó èrò wà ń bẹ nítorí pé nǹkan tó yá àwọn èèyàn ni pé torí pé population Èkó, àwọn èèyàn bó ṣe ń wá sẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́, èrò ń pọ̀ lẹ́kọ̀ọ́ làwọn èèyàn máa wá. Kò ń ṣe pé tẹ bá débòmí lẹ́kọ̀ọ́, ibòmí ò dá tó Ìjẹ̀bú, tẹ bá débòmí lẹ́kọ̀ọ́ ẹni ṣèkó lélẹ̀, bọ́ torí pé Èkó rough, àwọn èèyàn lè gbé rubbish area lẹ́kọ̀ọ́. ẹlòmíì nílé gidi tí bàbá ẹ̀ kọ́ ní Òṣogbo l'Ógbómọ̀ṣọ́, bọ́ tó wò pé èrò wà lẹ́kọ̀ọ́, bóun bá gbé ráì sílẹ̀ òun á tà. Èkó nǹkan tẹ́kọ̀ọ́ wà fún, nǹkan tó ń pè lẹ́kọ̀ọ́ nìyẹn. Kò ń ṣe pé torí pé bàbá ẹ̀ jẹ́ Makati, bàbá ẹ̀ jẹ́ Macaulay, bàbá ẹ̀ jẹ́ Olúwa, ẹ̀yẹn lẹ́kọ̀ọ́. No, that one is name, is name. Tó o bá ti ṣiṣẹ́, tó o contribute sẹ́kọ̀ọ́, òun ṣọmọ Èkó. Èmi yìí ò ṣọmọ Èkó, but I'm a bona fide Lagosian. Ará Èkó ni mí. I was born and bred in Lagos Island. Èkó dẹ̀ ni mo ti sìn títí mo fi kúrò ní Nàìjíríà tí mo fi wá sílùú yìí. Mo dẹ̀ ń san tax, mo dẹ̀ ń rán ọmọ lọ school Èkó, mo dẹ̀ ń san owó fún ìjọba Èkó. Mo dẹ̀ ń san tax lẹ́kọ̀ọ́, pension mi mo ń san tax lórí ẹ̀ lẹ́kọ̀ọ́. So wọ́n sọ fún mi pé kò iṣẹ́ wo ló ṣe lẹ́kọ̀ọ́. Ìwọ tó yẹ kó lè ní ẹ, ìwọ tó yẹ kó jalè ní council, oníwọ̀ ọmọ Èkó. Ìwọ tó jí owó ìjọba, oníwọ̀ ọmọ Èkó. Ìwọ tó run Èkó, oníwọ̀ ọmọ Èkó. Àwọn ọmọ Ìgbò tí wọ́n ń sọ yẹn, àwọn Haúsá tí wọ́n ń sọ yẹn, wọn ò ráyè jówó lẹ́kọ̀ọ́. Ìwọ gbogbo owó tó ń pa yẹn, ìwọ ló ń jí lẹ́kọ̀ọ́, oníwọ̀ ọmọ Èkó.
ìwọ tó fi ṣe kánsẹ́lọ̀ oníwọ̀ ọmọ Èkó ń pín owó, ìwọ tó fi ṣe chairman oníwọ̀ ọmọ Èkó ń pín owó, ìwọ tó fi ṣe secretary to the local government oníwọ̀ ọmọ Èkó ń pín owó, ìwọ secretary to the state government oníwọ̀ ọmọ Èkó ń pín owó. Ó ṣọmọ Èkó, arúgbó Èkó ni. Nítorí gbèsè tó wà lẹ́kọ̀ọ́ sìn, ẹ lọ bá mi check ẹ tó bá lè gọ́gùn kó gọ́gùn ẹ sísìn, ẹ lọ wo gbèsè tán jẹ ní Lagos State, kẹ lọ wo gbèsè tán jẹ ní ọgbọ Nàìjíríà, gbèsè tán jẹ ní Lagos State tó cover gbogbo gbèsè tí gbogbo 36 states yòókù jẹ. Tẹ́ ẹ bá find ẹ bẹ́ẹ̀ kẹ ní irọ́ ni mo pa, ẹ lọ Google kẹ wo gbèsè tí Lagos State jẹ. Mi ní láti mọ̀ nítorí pé ní 2014 wọ́n gbé gbèsè Lagos State wà, wọ́n ló jù. Wọ́n dẹ̀ lẹ́nu ìgbà tán tó ta ẹnu 5 years yìí, wọ́n dẹ̀ tún ti jẹ gbèsè gan rẹpẹtẹ. Because wọ́n kàn ń pín owó lẹ́kọ̀ọ́ ní pẹ̀lú àwọn ọba wọn. Àwọn ọba tó sọ pé àwọn ọba Èkó, àwọn pẹ̀lẹ́ tó rán Èkó ní gbèsè. Kò sí nǹkan táwọn ọba ń produce lẹ́kọ̀ọ́ ju pé kán kówó Èkó káwọn náà ṣíà ẹ̀. Àwọn ìjòyè mélòó lẹ rí lẹ́kọ̀ọ́ tó contribute sẹ́kọ̀ọ́? Ẹ sọ fún mi, ìjòyè mélòó ló kọ́lé tán ní ìjòyè lélẹ́yìí? Kí náà fi hàn joyè fún? Development ìlú ní oyè. Ìwọ tó bá lè ṣomi, ìwọ tó lè ṣe ọ̀nà, ìwọ tó lè fáwọn èèyàn ní ẹ̀kọ́, nǹkan tó ń fúnyàn lóyè fún nìyẹn. Ṣùgbọ́n ẹni tó bá ti gbówó fọ́ba nínú owó tán jí tó gbé fọ́ba, òun ló máa jẹ́ olóyè. Tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni tó bá ń túnlù ṣe kò ń ṣe tó bá ń fọ́ba lówó ni ó yẹ kó joyè. Ẹni tó ń túnlù ṣe, wọ́n fẹ́ ṣe títì nsìn, èèyàn kan lo influence ẹ̀, ó sọ fún gọ́vnà pé ẹ bá mi ṣe títì àdúgbò mi, ẹ bá mi ṣomi sádùúgbò mi. Òun gangan lọmọ Èkó, òun gangan lọmọ ìlú. Even gbogbo kìíní tí mo sọ ó applicable sí Ogun State, ó applicable sọ́yọ́. Aníkejì, àwọn gọ́vnà wa, even Tinubu tó jọ̀gá yín, tó jẹ́ ọ̀gá àwọn politician pápátá, kó tó di pé ó dé orí oyè, Tinubu, èèyàn mélòó ni Tinubu fún lówó láyé ẹ̀? Torí tẹ́ ẹ̀ bá ronú dáadáa, ẹ ronú jinlẹ̀ ni. Tinubu dé lálákọ̀ọ́kọ́, èèyàn mélòó ló fún lówó lálákọ̀ọ́kọ́? Tí ìlò fún bàbá yẹn mu àti bọ́gà ní London, òun ìlú náà tó ń jẹ bóyá London àbí Amẹ́ríkà. Ṣùgbọ́n kí ni Tinubu ṣe first time tó ti àpáyàwó, ó bẹ̀rẹ̀ sí ní dish. Ní first time Tinubu flag ló ń pín, flag AD náà ń pín. Ní second time 20 naira, owó agánran owó náà ń sọ lórí mọ́tò. Ẹ̀yin ọmọ Èkó ẹ̀dẹ̀ mọ̀ pé ayé yín ti ń bàjẹ́ láti bẹ̀yẹn. Ibẹ̀ yẹn ló yẹ kẹ́ ti correct gọ́vnà yìí pé owó kọ́ náà fi ń ṣòṣèlú. Ṣùgbọ́n gbogbo wọn ti wá key into it. Many politicians ti wá key into that system. Nígbà tó wá dé sí ìkan tó rí pé àwọn cool person ló ń ṣòṣèlú, tí àwọn cool person yìí ta ló lè lé wọn kúrò lórí ìkíní? Ìgbà yẹn náà fi ń recruit àwọn boys. Ìwọ lọ mú junction yìí, ìwọ mú junction after election. So àwọn òṣèlú tó ń ṣe bad government, greedy, incompetent, evil, cultist, àwọn ló wà ní òṣèlú. Òun ló fà á ta fi ní problem báyìí tó fi jẹ́ pé àwọn olóṣèlú go and kill them ni. I just don't want to see them. That is this thing. I don't want to see them. Just go and kill them. Go and deal with them. Yeah, call the commissioner for me. I want you to go and deal with those boys. That is their word. That is their word. The Nigerian politician, they don't have mercy for anybody when they get there. But before they get there, ẹ̀gbọ́n mi, ẹ ra sà, àwa ẹ ra màá, ẹ ra sà ó, ẹ wà ń bẹ̀ yẹn, kíní kan, mo fẹ́ bá yín jẹun, ẹ̀bà lẹ́ ń jẹ, ẹ jẹ́ n bá yín bọ̀ ẹ̀bà. After tó bá ti débẹ̀, wọ́n ti sign, wọ́n ti wá di pé ẹ lè rí wọn mọ́. So ẹ sọ fún mi, irú àwọn olóṣèlú yẹn ṣe rò pé wọn ò ní pa àwọn ọmọ wa jayé? Olóṣèlú mi gan ẹbí ẹ̀ kò lè rẹ̀pọ̀ ẹ̀ síṣẹ́, ó dẹ̀ ní chance láti ṣe, ṣùgbọ́n òun nìkan ló fẹ́ máa acquire gbogbo wealth yẹn. So ẹ̀yin tẹ́ bá máa pè wọlé, ẹ lè pè wọlé sí nọ́mbà mi, nọ́mbà tí mo tẹ̀ síbẹ̀ yẹn. Yes, Lutas, mo fẹ́ sọ fún yín lénìí, ẹ̀yin tẹ́ ń dá wọn tó lọ ń kó nǹkan lẹ́bi, mi ní nǹkan tó ṣe dá o, mi ní nǹkan tó ṣe dá o, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá lè dá chairman yín, councillor yín, SLG yín, SSG, commissioner, governor,
ministers, chairmen, parastatals, ministers, president tí wọ́n budget owó tí wọ́n ná tí wọ́n budget owó tí wọ́n ná tó ń loot lọ sílùú òyìnbó lọ káàkiri tó ń fowó yín gbádùn tó fi ń gbólóṣó tẹ́ ẹ̀ bá lè bá wọn wí tẹ́ bá ṣépè fún àwọn ọmọ tó ń jí nǹkan yìí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ìpadàbọ̀ ẹ̀ ń dé bá yín o òun lẹ̀ ń rí o so nǹkan tẹ́ máa ṣe ni pé ẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ kẹ́ ẹ pé àwọn olórí àwọn lútàsì tí mo kọ́ dárúkọ yẹn gbogbo àwọn ìjọba yẹn ẹ pè wọ́n kẹ́ ní kán má jí owó mọ́ ọ kẹ́ gbé wọn lọ sí kóòtù tẹ́ bá gbé wọn lọ kóòtù tẹ́ mú wọn tẹ́ bá wá mú àwọn ọmọ yẹn ẹ wà justify nítorí pé àwọn gangan ló jalè tí ó yẹ owó tó yẹ káwọn ọmọ yẹn jókòó kán ra máa gbádùn bí tán máa wà ṣé mọ̀ pé nílùú tá a wà yìí àwọn ọmọ wọn nǹkan tán ṣe wọ́n lè loot kò ní ìsọpọ̀ kì í loot but tán bá loot lórí ìbínú ni ìbínú lásán ni ìbínú ni lóòótọ́ mi sọ pé ojú kòkòrò sí but tẹ́ bá wo percentage tán bá loot 50% wọn ìbínú ni 50% wọn kàn ní kàn bínú kàn bà nǹkan jẹ́ ni Nàìjíríà tán bá loot 99% wọn fẹ́ jalè wọ́n fẹ́ jí nǹkan tó wà ń bẹ̀ ni they are in need they were in need let me tell you those children are in need tẹ́ bá rí àwọn ọmọ kan Ọlọ́run bóyá látijọ́ tó ti bí wọn ọmọ ice cream rí mo mọ bí tó ti jábì kan tó kọ ice cream ọmọ ẹbẹ̀ sí ní mu ice cream inú wọn dùn àwọn ẹlòmíì ò jẹ ráìsì láti bóyá láti oṣù mẹ́fà wọ́n dẹ̀ rí ibi tó kó ráìsì sí ẹ̀yin lọ àwọn nǹkan tó yẹ kẹ́ kó tó yẹ kẹ́ fi ṣe àǹfààní fáwọn èèyàn ẹ kó sínú ilé so àwọn nǹkan yẹn ó bàdí gan òun ló fà á tí àfi ń jẹ wá Nàìjíríà àrò àròjinlẹ̀ àwa Yorùbá náà rò àròjinlẹ̀ wọ́n wá ń sọ fún yán ní Ìgbò ló lọ àtàkì ibì kan gẹ́ẹ̀tì ẹ̀ Ìgbò àtàkì ibì kankan ẹ má yẹ kán parọ́ fún yín ṣe rí ogun tó ti ṣẹ́ yìí kò lè gbérí mọ́ kán parọ́ ju mẹ́wàá lọ kò lè gbérí mọ́ àṣírí ti tú ìràwọ̀ ti já ṣe rí àwọn Ìgbò tẹ́rí ìgbà tó ń ṣe protest ẹ lọ́wọ́ gbogbo wọn tó ṣe protest ẹ Ìgbò wà bẹ̀ Haúsá wà bẹ̀ Yorùbá wà bẹ̀ even àwọn ọmọ tó ń ṣọmọ Nàìjíríà pọ̀ ń bẹ̀ àwọn tó wá látà abroad wà nù ẹ̀ just pé kí ayé wa àwọn ọmọ wa lè dá náà ṣe ń ṣe kínní ẹ̀ ṣùgbọ́n gbà tí ẹ wò wọ́n lọ gbé picture kan jáde ibi tí a ti máa wọ pé Nàìjíríà tẹ́ ẹ̀ bá rórí yín tẹ́ bá lọ ń wo nǹkan nínú íńtánẹ́ẹ̀tì torí ẹ̀ àwa máa ń wo íńtánẹ́ẹ̀tì a máa ń fọ́lọ̀ àwọn kan lórí íńtánẹ́ẹ̀tì náà tó yẹ pé wọ́n ń tàṣírí àwọn làwa máa ń tẹ̀lé àwọn ò ní bọ̀bọ̀ jáwúra àwọn tó ń tàṣírí làwa ń tẹ̀lé a máa lọ ń ṣáàṣì kíní wọn ni láti rí àṣírí that is why ó hard láti convince mi pé Nigerian government even governor Lagos State ó lè convince mi governor Lagos State like anybody Lagos State no ó lè convince mi pé aṣáájú ó nífẹ̀ẹ́ Lagos State tí aṣáájú bá nífẹ̀ẹ́ Lagos State ó yẹ kí free education wà Lagos State ni nǹkan tí ó gbé aṣáájú débẹ̀ nìyẹn free education ni àwọn bàbá yẹn program wọn free health quality health affordable housing òun ló gbé aṣáájú débẹ̀ kó tó dé bàbá Ọ̀tẹ́dọ́lá ti ní Jubilee House tó yẹ pé Jubilee House yẹn ó wà affordable Jubilee bus ti wà ẹ má jẹ́ kán tàn wá BRT kan kankan nígbà tán débẹ̀ náà gbogbo Jubilee bus tí bàbá yẹn rà láàárín oṣù kan gbogbo ẹ̀ ó parẹ́ wọ́n ta fáwọn ọmọ ta wọ́n tẹ́ wọ́n fi ń ṣe móòlù ẹ̀ kiri Jubilee bus ẹ rí i pé nígbà tí bàbá Ọ̀tẹ́dọ́lá kúrò ń bẹ̀ ẹ rí i pé gbogbo àwọn Jubilee bus wọn yẹn náà sọ di móòlù ẹ̀ tó ná ṣòdì wọ́n ta fúnra wọn ni ìgbà tí márúwá wà ń bẹ̀ ó ní àwọn màrútì àwọn mọ́tò kan wà tí márúwá ń lò fún ara rẹ̀ rapid response ó ní helicopter kan tí márúwá rà ní Ìkẹjà òun dà nígbà tó kúrò ń bẹ̀ nígbà tí márúwá kúrò ń bẹ̀ nígbà tí Jákàndé wà ń bẹ̀ ó kọ́ state house ó kọ́ gbogbo nǹkan ó kọ́ university ó kọ́ teaching hospital ó kọ́ teaching school láti kọ́ wọn teacher ìjà ní kí nǹkan kan a lot of things ní màá yẹn kọ́ tó create fún ara rẹ̀ ó build a foundation good school foundation pé kẹ̀kọ́ kọ́ nǹkan lé lórí
Jákàndé school ṣì wà ń bẹ̀ káàkiri tó ti bàjẹ́, wọn ò kọ́ nǹkan kan lé lórí, and that man has done the foundation. Nǹkan tó yẹ foundation yẹn tó fi scatter ẹ̀ ni pé Jákàndé mọ ó lè waste owó tó bá fẹ́ waste owó, but ó fẹ́ kí gbogbo wa máa lọ sí school at ego, kò fẹ́ kí tálíkà wà, kò fẹ́ kó lówó wà, ó fẹ́ kí everybody ní equality. Torí ẹ̀ ló yẹ fún gbogbo wa níwèé, kò sọ̀rọ̀ ìwé olówó, kò sọ̀rọ̀ ìwé tálíkà, gbogbo wa jọ kàwé kan náà ni. Nígbà Jákàndé omi Jákàndé ó ṣomi débi kó ṣomi dénú yàrá everybody. Wọ́n sọ fẹ́lẹ̀ fún mi, mo jàǹfààní ẹ̀ ní ilé bàbá mi kọ́, ilé elérò ni Jákàndé ṣomi sí gbogbo ilé elérò. Ó tún ṣe síta pé òkè tẹ́ ẹ̀ bá tún ka yín lára ẹ tún wá mu, ìyẹn náà pè ní public tap. Kò sómi ńgbà yẹn, àwọn kankan ló lómi ńgbà yẹn. Jákàndé ló jẹ́ pé omi náà dà. For the past 15, 16, 17 years, gbogbo omi Jákàndé ti disappear. Ilé Jákàndé tó kọ́, bí Jákàndé ṣe design ilé, ó sọ fún wọn pé ilé kọ́lẹ̀ ń kọ́, ìyá ẹ̀ kọ́lé fún mẹ̀kúnnù. Wọ́n ní bàbá ẹ lọ jókòó, bàbá yẹn tàṣọ àtẹ́fí pé Jákàndé ò déédéé kúrò ní eré politics. Ó ti rí pé everything ti finish. There is no democracy. That is why àtẹ́fí pé Jákàndé is sitting down. Ẹ lọ bèè lọ́wọ́ ẹ̀. Ó fẹ́ try, but wọn kò ṣe pé kò lè ráyè. Àwọn kan ló finish Jákàndé politically just because they want to become a leader. That is why Baba sit down. Baba is in his house enjoying, and now they are celebrating Baba. Baba tó ti finish lóríwájú wa. Wọn ò nífẹ̀ẹ́ yín. Ọ̀rọ̀ wọn dàbí olówó ẹrú ni. Olówó ẹrú. Slave masters. Do you know slave master will only give you what to eat? Just what to eat. Do you know why he's giving you what to eat? So that you'll be able to be working for him or her without gaining anything. If Tinubu can, as the person that is the most, because somebody called him the most not influence, the person that have the most, the richest man in Lagos State. Èèyàn kan pè ní journalist ni o, ó pè ní the richest man in Lagos State. Awólọ́wọ̀ Jákàndé ò ní owó, ó dẹ̀ fún gbogbo wa ní education, ó fún wa gbogbo wa ní health system tí Jákàndé tún ṣe, ó ṣe débi pé àdúgbò kankan ní GP, ó ní general practitioner tó pé àwọn doctor wà ń bẹ, nurse wà ń bẹ, ní láti rìn jìnnà tí nǹkan bá ṣe yín, tó bá yẹ pọ́n máa rí fáyín lè ṣe máa lọ general hospital. Èrò kí n pọ̀ general hospital, kí ló ń jẹ́ general hospital? Tó bá le jù ládùúgbò náà ṣe máa send ẹ lọ general hospital. Tí bí Tinubu ṣe lówó tó bá nífẹ̀ẹ́ wà ní, kò yẹ kí slum wà ní gbogbo Èkó yẹn rárá. Ó lè invest owó ẹ̀ sórí ilé bí Jákàndé ṣe invest owó Lagos State sórí ilé. Ó lè sọ pé kán fáwọn èèyàn ní free quality education. Kò ṣe pé kẹkàn lẹ́kọ́ jàǹjàǹtì kẹ lọ kọ́ hospital lọ́kọ́ ẹkàn lọ fún wọn ní contract kọ́kàn náwó síbẹ̀. Kò sí teacher tó máa ṣiṣẹ́ ń bẹ̀ fún lówó, fún teacher lówó, lè sanwó teacher. Tó bá ní kẹ́ sanwó òṣìṣẹ́, ní àwọn ọlọ́jà wà ń bẹ̀, àwọn onímọ́tò wà ń bẹ̀. Nǹkan tẹ́ ń ṣe nìyẹn náà, divide and rule. Wá lọ sọ fún àwọn onímọ́tò kan lọ bá àwọn teacher àtàwọn civil servant jà. Lọ sọ fún àwọn ọlọ́jà yẹn gbà tó yẹ pé mo sorry o, ó dáa káwọn èèyàn kò ń ṣe pọ́n kàwé, bó tó dáa káwọn èèyàn ní simple common sense. Governor sọ fún yín pé àwọn òṣìṣẹ́, nǹkan tí ìyà fi ń jẹ yín nìyẹn. Àwọn òṣìṣẹ́ ìjọba yìí wọ́n máa padà wá bounce back sẹ́yìn ọlọ́jà. Ẹ̀yin ọlọ́jà ò ṣe sọ pé ẹ sanwó àwọn òṣìṣẹ́ yìí. Tọ́ bá sanwó àwọn òṣìṣẹ́, táwọn òṣìṣẹ́ bá wà okay, ẹ rí pé ẹ̀yin ọlọ́jà náà ẹ ní sinmi. Ẹ̀yin onímọ́tò ẹ ní sinmi táwọn òṣìṣẹ́ bá wà okay. Wọ́n wá ń bẹ̀ ẹ̀yin onímọ́tò wípé àwọn ò lè sanwó òṣìṣẹ́. Ẹ̀yin wá lọ ń bú àwọn olóṣìṣẹ́, ẹ pàdé àpọ̀ mọ́ governor, ẹ ń bú àwọn òṣìṣẹ́. Ẹ̀yin onímọ́tò ẹ ń bú àwọn òṣìṣẹ́ wípé so that wọ́n á lè win àwọn òṣìṣẹ́. Nítorí pé òṣìṣẹ́ ò jẹ́ nǹkan, tó òṣìṣẹ́ bá lóun fẹ́ strike, wọn ò ní dá wọn lò. Nígbà táwọn ọmọ tán ọmọ rí tán náà fẹ́ strike, ìsà àwọn ọmọ wọn gangan tán strike, ṣẹ́rí wọ́n lọ ń bẹ̀ wọ́n sáré kiri, wọ́n gbé fáìlì kiri bí olè. Wọ́n gbé fáìlì kiri tó òṣìṣẹ́ tó yẹ pé àwọn bàbá wọn tán, ṣẹ́rí pé yín pípé ẹ̀ lọ́gbọ́n. Nàìjíríà ti yọ̀dẹ̀, ẹ ti yọ̀dẹ̀, múgù ní yín. Àwọn tó lead yín múgù, wọn ò dẹ́ ṣe múgù, wọ́n lò yín ni. Báwo ni àwọn bàbá wa tó ń ṣiṣẹ́ lójú méjèèjì láàárọ̀,
wọ́n protest báwọn ní di 30,000 dá wọn lóhùn ẹ̀ tí ẹ̀ ṣe kankan àárín kẹ sáré àwọn ọmọ kan protest ní Lekki toll gate ẹ̀ ń sáré kiri ẹ̀ ń gbé fáìlẹ̀ ti sáré dàbújá ẹ̀ sáré kiri ẹ̀ ń sáré bí olè bí ẹni tó nífẹ̀ẹ́ wọn ò nífẹ̀ẹ́ yín gbogbo ìtàn ṣe yẹn ìṣèlétò ìbò náà ṣèlétò lọ. They are all lying. They are all greedy. They are thieves. All the elites. Òun nìyẹn, òun lẹ́yìn elite ṣe ń jìyà. Gbogbo ẹ̀yin tẹ́ invest owó, ẹ̀yin èèyàn ẹ jẹ́ kí n sọ fún yín àwọn kankan tún wà ń di àwọn nǹkan tó àwọn ọmọ yẹn bàjẹ́. Àwọn kan wà tó mọ̀ pé wọ́n súnmọ́ ìjọba tí wọn ò jà fún wọn. Tán dìdí lọ ń bá lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn kan wà táwọn ọmọ yẹn ti ń dẹ tipẹ́ tó mọ̀ pé wọ́n ń gbádùn wọ́n ń jayé tàwọn ọmọ tiwọn tó súnmọ́ ìjọba tó ń lè bá wọn sọ. That is why ìwọ tó bá lówó ládùúgbò kan má rò pé bóyá tí wàhálà bá dé ìwọ náà máa dojú kọ. Òun láti lọ fight fún òun láti ṣàánú àwọn tó wà ládùúgbò yẹn. Well, wọ́n bá nǹkan tí mo sọ yìí ẹ bá mi share ẹ̀ káwọn èèyàn rí nǹkan dìmú kíjọba ẹ bá mi share ẹ̀ kó dọ́dọ̀ Tinubu kó dọ́dọ̀ Sanwó-Olú. Nǹkan tèmi rọ̀ wọ́n Sanwó-Olú kan ṣe ni pé ẹ bẹ̀ wọ́n ọmọ yìí gbogbo àwọn tẹ náà kó yẹn since tẹ́tẹ́ pé owó ìjọba lè máa fi sanwó yẹn ẹ lọ gbà wọ́n ọmọ yẹn lẹ̀. Gọ́vnà Kwara gọ́vnà Lagos State gọ́vnà Ogun State gọ́vnà Ọ̀yọ́ State ẹ jẹ́ sọ fún yín gbogbo àwọn ọmọ tó pè hooligans yẹn ẹ tètè lọ gbà wọ́n lẹ̀ ẹ tètè lọ gbà wọ́n lẹ̀. Gbogbo àwọn tẹ náà kó àwọn ìyá tó kó yẹn tó náà kó bread tó kó kinní yẹn ebi ló ń pa wọ́n ẹ lọ gbà wọ́n lẹ̀. Ẹ gbà wọ́n lẹ̀ kẹ́ má lọ rí second wàhálà. Tẹ bá gbà wọ́n lẹ̀ owó ìjọba náà ni kẹ́ mú owó yẹn wà ńbẹ̀ ẹ̀yin náà ẹ sacrifice ẹ mú owó yẹn kẹ́ fi tún nǹkan ṣe kẹ́ wá ṣe nǹkan dáadáa fún àwọn people yìí kẹ́ máa fún wọn lóúnjẹ irú sì bójú oṣooṣù lẹ́ máa ṣe warehouse tán máa pín oúnjẹ fún gbogbo wọn. Covid wà kò sí ẹ̀yẹn máa fún wọn kò jẹ́ tó máa fún yín wàhálà. Gbogbo àwọn tó mú yẹn ẹ lọ gbà wọ́n lẹ̀ ó máa ń léyìn o nítorí pé wọ́n pọ̀ táwọn people yìí mú èyí tó máa bá sùn èyí tó máa bá yé ẹ̀jẹ̀ tó máa padà wá di nǹkan sí yín lọ́rùn wà ń bẹ̀ o táwọn ọmọ wọn máa padà wá dá wàhálà lẹ̀ wà ń bẹ̀ ẹ máa bẹ̀bẹ̀ ni ẹ̀bẹ̀ là ń bòṣìkà. Gbogbo àwọn ọmọ yóò ní òpó àwọn ìyá yìí àwọn náà náwọn ọmọ kan sìn tó wà nílé tó yẹ pé ìyàwó náà ń wò ẹ ti mú wọn sìn èmi máa rọjọba pé kán lọ gbà wọ́n lẹ̀. Bí àwọn ṣe ń ṣe káàkiri àgbáyé nìyẹn kò sẹ́ni tó jalè nílùú yìí ńgbà tó jalè wọ́n mú wọn fi wọ́n lẹ̀ náà ni. Tó yẹ yín wọ́n mú wọn ẹ lè fún wọn sí kíní o ṣùgbọ́n ẹ rántí pé àwọn ní nǹkan kan tẹ́ ń ṣe fáwọn ọmọ wọn àwọn náà máa padà wá tọ́jú àwọn ọmọ wọn. Tó bá jẹ́ pé bí ìlú tó yẹ pé rúùlù yìí sí tó yẹ pé ìjọba ń tọ́jú àwọn ọmọ wọn ni àbò ń tọ́jú bàbá wọn ẹ lè fi wọ́n sẹ́wọ̀n bóyá oṣù 2 àbọ̀sẹ̀ kan pé wọ́n lọ jalè nǹkan tó ń ṣe mí ní kán má ṣẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n tẹ bá wo situation tí Nàìjíríà wà lọ́wọ́lọ́wọ́ báyìí advice tí máa fún ẹni tó bá mọ gọ́vnà Ọ̀yọ́ State tó bá mọ gọ́vnà Ìlọrin Kwara tó bá mọ gọ́vnà Lagos State most of our governors if you know them tell them they should go and help these people out because these people they will injure them. They will do a lot of things for them because of what they took and then it will bounce back because they have some children. Àwọn ọmọ wọn their children they will not be able to take care of their children and the government is not government does not do anything for anybody, does not care for anybody, doesn't care for children, doesn't care for adults. So if you apprehend their parent now, who is going to take care of their children? Because I saw a lot of parents that were arrested during the violent that they cut away a lot of things, that they burgled church houses and stores. But what I advise you now is just tell the governors ẹ jọ̀ọ́ ẹ sọ fún wọn ẹni kọ́ lọ fi àwọn ọmọ ilẹ̀ ẹni kọ́ lọ fi àwọn woman ilẹ̀ because àtàwọn ọkùnrin ẹni tán mú ẹni kọ́ fi wọ́n lẹ̀ ìdá kan charge wọn kán máa lọlé kán máa wá ọ̀ kán fi wọn kán tètè ṣe nǹkan tó máa ṣe fún wọn kán dẹ̀ make sure pé àwọn ọmọ tán fi sílẹ̀ ńlé kò sí nǹkan tó ṣe wọn nítorí pé ewu ń bẹ lóko ló ń gẹ o. Ìyẹn ni ìmọ̀ràn tèmi máa fún gọ́vnà Lagos State. Gọ́vnà Lagos State mi sì believe pé ẹ sì lè ṣàtúnṣe o. Tẹ bá mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ àwọn ará Èkó ẹ nífẹ̀ẹ́ àwọn boys wọ́n wà ní agodo wọn kò ń ṣègbà tẹ bá fẹ́ ṣe election nìkan lẹ máa lọ lò wọ́n àbí tẹ bá fẹ́ kàn da nǹkan rú ẹ sọ fáwọn olóṣèlú yín tó bá jẹ́ nǹkan lè ràn wọ́n directly àwọn kan ràn wọ́n tẹ bá lè pe meeting gbogbo wọn politician yín kẹ́ find out àwọn tó ń rán àwọn èèyàn níṣẹ́ kọ́ lọ máa da nǹkan rú ẹ lọ arrest wọn
or kẹ́ bá wọn sọ̀rọ̀. Ọlọ́run á fún yín ṣe o. Governor Sanwo-Olu, Bola Ahmed Tinubu, you still have chance. You can still do a lot. Jakande, just 4 years, Jakande did a lot. You still have 3 years. You still have 3 years. You can declare surplus for Lagosian. There is money in the curfew. There is money in the purse of Lagos State that you can use to take care of everybody. There are slums. How much will it take you? How much will you spend on slum to take care of that place? Ibi tí wọ́n dàgbẹ́ sí, tó ń ṣe gbogbo táwọn èèyàn sùn sí. Tẹ́ bá fẹ́ dìbò ẹ lọ bẹ̀. Àwọn rural area, àwọn tó lọ ń kọ́lé fúnra wọn, tó yẹ kẹ́ assist. Ẹ jẹ́ kán lọ máa kọ́lé fúnra wọn. Wọ́n ń pa wọ́n ń ṣe oríṣiríṣi. Tí ẹ débẹ̀ mọ́, dé rural area mọ́. Mi ìmọ́jọ́ tí Tinubu àti kinní tó ti lọ sí rural area gbẹ̀yìn tó lọ kí àwọn èèyàn. Mi ìmọ́jọ́ tí governor yín, president yín kan tó jáde tó lọ kí àwọn èèyàn. Mi ìmọ́jọ́ táwọn councillor yín tó padà lọ kí àwọn èèyàn tó dìbò fún wọn. Àwọn nǹkan tó yẹ kẹ́ ṣe rèé tó jẹ́ pé inú àwọn èèyàn á dùn sí yín. Àwọn nǹkan tó yẹ kẹ́ ṣe kí inú àwọn èèyàn dùn sí yín. Tinubu, Sanwo-Olu, Lagos State tó bá ṣe àwọn yòókù àtẹ̀lé. Ọ̀yọ́ State ṣe o. We have free education in Ọ̀yọ́ State. Ọ̀yọ́ State governor ó take care àwọn tó wà ní tertiary institution. Lagos State governor can do more than that. Lagos State governor can do more than that. Ẹ̀yin lè fáwọn private schools yẹn ní opportunity láti máa instruct àwọn èèyàn. Láti máa gba owó tó wù wọ́n. You understand? Ṣùgbọ́n Ọlọ́run á fún wa ṣe o. Nàìjíríà ó dọwọ́ yín o. Ẹ̀yin èèyàn tẹ́ wà Nàìjíríà. Tó bá tẹ́ bá ṣì hope wà sí. Ṣé ń gbọ́? Hope wà sí. Hope ṣì wà fún yín. Ṣé rí gbogbo ẹ̀yin gọ́vnà ní kọ̀ọ̀kan? Ẹ wo nǹkan tó máa ṣẹlẹ̀ sí yín tẹ́ bá kú. Ẹ wò tẹ́ bá kú tán àwọn tó jù yín lọ wọ́n á tún máa jẹ jọ̀lọ́ọ̀fù ní pàtí yín. So owó yẹn ẹ ṣe fi ran wọn èèyàn lọ́wọ́. Tẹ́ bá kú kí Ọlọ́run ṣàdúrà fún yín káwọn èèyàn ṣàdúrà fún yín. Kẹ́lẹ́dàá àwọn kan máa ṣàdúrà fún yín lọ́nà. Ẹ má jẹ́ kán ṣépè fún yín tẹ́ bá kú. Tí kú wọ́n ti ń ṣépè fún yín ẹ lè redeem méjì yín. Mo ní oògùn tí mò ń tà organic ni. Rheumatism nílé arthritis ẹ̀yin tẹ́ bá fẹ́ capsule ni. Bó ṣe wà yìí capsule àti àgbo àlòpọ̀ ni ó dẹ̀ da gan. Ẹ tó bá fẹ́ rà kó kàn sí mi. Ó wà àti lò dáadáa ó dẹ̀ wà okay. High blood pressure lélẹ̀ capsule ni àgbo ẹ̀ náà wà. A lè ọ̀pá ẹ̀yìn fún gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ máa ń ṣiṣẹ́ ìjókòó àbí wọ́n ṣe operation fún ẹ lẹ́yìn ẹ̀yìn dùn ẹ̀ nǹkan kan ọ̀pá ẹ̀yìn àtàlẹ́ lélẹ̀ ọkùnrin lè lò obìnrin lè lò. Eléyìí erectile dysfunction quick ejaculation ìdákọ́lẹ̀ ìwọ tó yẹ pé tó bá ti gun orí obìnrin báyìí kọ́ ni wàá máa sọ story nǹkan tó ṣẹlẹ̀ nígbà covid àbí nǹkan tó ṣẹlẹ̀ ní Lẹ́kì ìtàn yẹn ló ṣe máa pa lórí bẹ́ẹ̀dì fún ìyàwó ẹ̀ ìtàn tó ti gbọ́ tẹ́lẹ̀. So ẹ wá ra oògùn yìí diabetes lélẹ̀ àtọ̀ ṣúgà ó da gan. Ẹ bá mi sọ fáwọn èèyàn yín ẹni tó bá fẹ́ kó kàn sí mi ẹni tó bá sick ẹni tí ò sick gan tó fẹ́ prevent ara ẹ̀ lè lò. Eléyìí born fat ni ìwọ tí born fat tí wọ́n bá sọ pé ọ̀rá pọ̀ níbì kan lára ẹ̀ pé o ní láti jẹ́ kó fà mo ti lò ní o confam ni o ó ṣiṣẹ́. Eléyìí náà ń pè ní penis enlargement. Ẹ kàn máa fi máa wọ ni ẹ máa fi máa wọ nǹkan ọmọkùnrin síwájú ẹ máa fi máa wọ síwájú. In fact ẹ rí i pé gbogbo iṣan yẹn máa dìde nǹkan ọmọkùnrin ó máa tóbi sí i.
ìwọ tọkọ ẹ tí nǹkan ọmọkùnrin ò bá tọkọ ẹ nǹkan ọmọkùnrin ẹ tọkọ ẹ tí ò tóbi tí ò le ìwọ ra obìnrin gan lè máa ràn yín lọ́wọ́ obìnrin á dá kóbìnrin bá yín máa lò á máa bá yín fi wọ á máa wọ síwájú á máa fi wọ síwájú ẹ rí pé gbogbo ṣan yẹn máa dìde wọn máa wọnú ṣan yẹn á máa dìde ni eléyìí aphrodisiac ọ̀nì lélẹ̀ eléyìí náà ń pè ní eléyìí náà ń pè láàdódùn eléyìí ni pé obìnrin máa lò ó ní láti lò níjọ́ tí o bá fẹ́ bọ́kọ ẹ̀ sùn anytime wàá máa lò tó bá ti wẹ̀ tán wàá máa fi pa ojú ara ẹ̀ ẹ̀njọ́ tó anytime tọkọ ẹ bá ti sọ pé ó yá confam ni ó máa stick ni àgàgà kójọ́ kan tó yẹ pé ó máa ń sá fún ẹ most of the time ìwọ lò gbogbo àwọn ìdọ̀tí ara á fọ̀ kúrò ojú ara á dùn àdúdù tó wà ń bẹ̀ òun ló máa tó dáa ló máa bá ojú ara jáde tọkọ ẹ bá gbóòórùn bẹ̀ lásán báyìí inú ẹ máa dùn ní láti máa wá bẹ̀ eléyìí ẹ tọ́wò ọ́nì ni adùn má dẹ́kẹ̀ ni yes ẹ ṣé gan god bless you ẹ̀yin èèyàn mi gbogbo yín pápátá ni mo rí Ọmọ́tọ́lá Lásìsì everybody Tiriola Catherine thank you Esabod my golden girl thank you very much APC government is the most wicked in the world God will expose them in Jesus name yes nǹkan tèmi rí ni pé tẹ́ bá wò ní láti ẹ̀ tí ọlọ́run ti ṣiṣẹ́ ara ẹ̀ tẹ́ bá mọ̀ ọlọ́run ti ṣiṣẹ́ ara ẹ̀ ọlọ́run ti gbé agbára ó ti shift ẹ̀ sọ́wọ́ àwọn ọmọ wa sìn automatically táwọn ọmọ wa bá jáde kò sí sójà náà kò sí ọlọ́pàá náà tó lè gba agbára yẹn mọ́ ó ti wà lọ́wọ́ ọmọ wa the only thing táwọn olóṣèlú lè ṣe é sí ni pé ẹ gbé àwọn ọmọ yìí táwọn ọmọ yìí bá ti jáde tó bá ti fẹ́ ṣe nǹkan ẹ má wulẹ̀ tampa ẹ má lọ plan evil spirit kan nítorí pé ẹlẹ́yà wọ́n ti sọ ó ti wà nínú ọ̀ràn tó jáde ẹ máa ṣe ẹlẹ́yà gidi ni ẹlẹ́yà tẹ máa ṣe kó má yẹ pé tẹ bá máa ṣe ẹlẹ́yà yìí àwọn ọmọ yìí ló máa bá yín jẹ́ pápátá torí àwọn ọmọ yìí àwọn máa gbàjọba ó bẹ́tà kẹfẹ̀ sí yín mọ́ tó bá ti di pé àwọn ọmọ yìí jáde pé wọ́n fẹ́ lọ fún nǹkan because wọ́n plan all over the world wọn ò ní gba owó olóṣèlú kankan wọ́n máa raise fund ní all over the world wọ́n dẹ̀ máa lo fund yẹn judiciously láti elect ẹni tó wù wọ́n àwọn dẹ̀ náà máa wà ní gbogbo cabinet yẹn kò sí olóṣèlú kankan so it's going to be a neutral it's going to be professionals àwọn intellect àwọn ọmọ wa tó jẹ́ pé wọ́n ẹ̀kàn jẹ́ kán máa useless tó yẹ pé àwọn òyìnbó ń raṣẹ́ wọn tó ń dolo àwọn náà máa di because some of them have told me and I pray it will be like that. They are planning to take over the Nigerian government gbogbo ọmọ yẹn I'm not talking of ọmọ Nigeria àwọn olùkọ́ṣẹ́ àwọn tó bá yín ṣòṣèlú no àwọn eléyìí tó ń sin party tó yẹ pé wọ́n ṣe party they just want to govern Nigeria they want to administer Nigeria wọ́n fẹ́ jẹ́ administrator for Nigeria and they want to govern Nigeria the way it is governed in foreign country in other good country bó ṣe fẹ́ ṣe nìyẹn o ní láti lọ jẹ́ politician kó tó mọ bó ṣe lè ṣe nǹkan àwọn ọmọ yẹn ní business wọ́n dẹ̀ ní brain and they are making money so brain yẹn náà fẹ́ lò láti make owó fún Nigeria láti make Nigeria to be great and I want you people to support these children when they come in kò ń ṣègbà yẹn náà máa dé lèèyàn kan máa dáṣọ wèrè fún yín ló máa fún yín lówó lẹ́ẹ̀ máa gbà ẹ̀ tẹ́ bá gbà ẹ̀ tẹ́ ṣe ra yín nítorí pé àwọn ọmọ yẹn with full force kò sí ìbò tẹ́ lè dì ẹ̀ lè win wọn they are going to be there in full force ẹ̀yin gan ẹ̀ ní choice láti tẹ̀lé ẹ̀ ní choice ẹ̀ máa tẹ̀lé wọn ni gbogbo àwọn ọmọ tẹ́ ń pè láwọn ọmọ ọ̀tá yẹn gbogbo ọ̀nà máa join force àwọn ọmọ yẹn because ẹ ti pa wọ́n gan wọ́n mọ̀ pé ẹ ti pa wọ́n wọn ò lè tẹ̀lé yín mọ́ everything will be handed for you people ọlọ́run á ràn yín lọ́wọ́ mi nìyẹn ó já sọ pé ẹ bá mi share program ẹ bá mi share I've talked a lot àwọn èèyàn kan náà dẹ̀ ti sọ̀rọ̀ tí mo gbà lálejò tó sọ̀rọ̀ láti America they spoken well so ẹ bá mi please help me share this program it's just about the good thing that we are expecting Nigerian government. We have advised Nigerian government, we have advised the governors, and then we've told you, we've told you a lot of things about what is going on, how the military personnel, how the Nigerian security are operating, which is not right, and we've told you the way the government they are doing things, and which is not right. We have advised them on what to do. I hope they will yield to the advice, and then please share it so that it will go far away. Maybe they can see one or two things in it. I think some people rank has been dropped. I think they can still build up their ranking. They can still build up their rank by doing the needful. God bless you. God bless all of you. It's me, Ojasope.
ó dìgbà kan náà ẹ bá mi share program mi ó dàárọ̀ ẹ ṣé gan.